kun o da oruko won fun gbogbo eyin ololufe are Dr. Sikura Ayinde Barrister all over the world. E ka so sir. E ka so o. Iro leti e ni bi e ma binu baba wa e kuro le. A kuro le. Gbogbo e ti ba wi na ni o ranti na ranti lo. Beeni. Eto yi e ka ko introduce yi e te ka ko introduce eto yi fun yi sir. Eto yi on la da sile fun egbon yin ololufe yin are Dr. Sikiru Ayinde Olambi won ninu agbaje lola balogun barusati mfr ki olorun ba ko ba dele fun won ati gbe awon eyan ja koja wa si ori eto yi awon bi baba wa disa onifade baba wa osefa oga belo iyawa suriya iyawa modina tade dubu awon eyan ti po jankan baba wa monso olorire awon eyan po lori sirisi even baba quality ayila awon na ti ba da ti iyan da sa wa ba salawa be ni but awa wo ba pe eyin na iko gbon kan ni e de tun wa je e fi se eyan lasan ni gbogbo igboro ibadan yi e tun wa je ka biesi mo si fila fori ade o baba wa ki olorun ba ki o je ki a ri yin pe bo ko to ji pa tesi waju eto yi won gbo yin ni America lowo won gbo yin ni London won gbo yin ni Australia won gbo yin ni India won gbo yin China won gbo ko si bi ti orun ti ran gbogbo agbalaye ti won o ti ma gbo yin lowo lowo bayi koda won gbo yin latijo na ibi ti are Dr. Sikiru Ayinde Barrister to je egbon yin ti won wa ti won de gbo wa bayi e ba wa daruko yin fun gbogbo awon ololufe Fuji kaakiri agbalaye. Okay, I shall go back to Kumba. Yes, sir. Oru ko mi ni Alhaji Amiju Ajibade Salahuddin. Baba wa je. Okay. E ma soro lo sir. Emi ni Ekaarun Olubadan of Ibadan land. Ti egbon mi ko lo ba mi folo kewa. Lola wa ra ni wọn sì ní ìfẹsí mi tó mi náà sì ní ìfẹsí wa. Mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí náà lédè púpọ̀ láti jẹ́ pé jẹ́ kí orúkọ mú parẹ́ ìdí nínú gbogbo àwọn olórin tó ti wáyé ní Nàìjíríà. Mo ti ṣèlú ti ẹ̀gbọ́n mi Ọlọ́ládé Ayinde Sikiru. I say Goni. Baba wa, ẹgbẹ́ bí ṣe wa, ẹgbẹ́ ká gbọ́ orin díẹ̀ síwájú, orin ibi tí wọ́n ti yìí, torí àwọn tí ò mọ̀ yín, kí wọ́n lè mọ̀ yín pé àṣé bàbá wa yìí ni wọ́n kì báyìí. Ṣé fún aláyè sà? Ẹlú òkú Ọlọ́run, ó pọ̀ lórí ìṣiríṣi. Bẹ́ẹ̀ni, ẹ ṣe Goni. Ẹgbẹ́ mi máa ń tọ́jú àwọn tá a jẹ́ mọ̀lẹ́bí ẹ̀ ni. Bẹ́ẹ̀ni, ó fojú pa àwọn ẹbí ẹ̀ ni. Ẹ ṣe Goni. Àṣe kan ni o, ó yẹ jẹ́ ká gbọ́ síwájú. Alájí yá mi dùn jìdáde. Àdàmú ọ̀gá mi jìdáde. Ọmọ ṣàláwù kí ni jìdáde. Yọ́mọ ẹbí gbẹ̀ṣẹ̀ mú ní. Àmì náà lè mí tẹ́ jìdáde. Lọ́rin náà ń fọwọ́ bí ìyá máa jìdáde. Ní Kano làwọn ọmọ wa jìbàdé. Yọmọ ẹ̀ṣọ́ Nàìjíríà lè ní ká jìbàdé. Tóbi náà ti mú lọ́kì ní àjìbàdé. Tí a máa ń ti ẹ̀jọ́ fún ti jìbàdé. Ajíbàdé kọ́mpẹ́tọ̀ bẹ́ẹ̀ látọ̀dí jìbàdé. Pọ́kẹ́tì ilé alápáta jìbàdé. Ayo kade mi o, ọkọ alajọ.
ibade ajo Abe wa ka bo sori eto eh ati won se pupo ga eh se pupo ga ba se ma nbere kini eh eto wa ejo baba wa kini e le ba wa so igbawo gogo yo ma njaburo si yo ngba mi to je pe igba bayi le mi ategbon mi la se eto wa close dada bye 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 ejo kini odun wo gogan ni eyin ati are Dr. Sikiru Ayinde Barrister lejo bere si ni asepo gidigidi ati pe iru eyan wo ni are Dr. Sikiru Ayinde Barrister Olambi won ninu agbaje lola balogun barusati mfa ni won je leyin le fi qualify won ese popo yes sir emi ati egba mi o ti pa me lo so pe yedun bayi ori agbaje mi ka to ku ebi mara Ewo akoko wa won niyan. Ba se je to ma gba wa ni aju ka se daada. To de stand pe iyawo wa to wa lodo wa ki Olorun se ni ka se ko to. Emi pelu wa la je lo se dana re ni Kaduna. Ela wa mi wa so pe bawo. Only one fi so ma wa ni oruko mi Amidu Ajibade Asamu. Ama na o fa lo bayi. O ti pari university o fa lo wa ni ko bayi. Ola oba ko da koko ba mi duro ti. Ta ni ba ma ri pe ko se pe egba lo koko je ni olori. O wa to faye le. Ama se ba ri pe o lo keyan ni iwa re le o si na farada o si na amojuto ebi atore eleyi je nkan pataki o je pe egbon se fun wa pupo o fi je pe gbogbo ba ni awon lo sere nibi kan bo se pe won lo lona a ko wa wa be a si lo yan ni London ni lo ibo bene osisi bi won sori nigeria ta ba gbo abi awon na wa be awon na wa ba won sere ami o to ko ta ba ti mo ko ke ti o ti ro fo wa o tele fo wa iwe mi alaja ki mi so ko pa o abi go ni ago be ni ago sasa ago sasa àwọn atọ́jọ́ pé àwọn ká jẹ́ àbúrò wọn ká jẹ́ sísọ́ra ti wọn ànọ́tì náà gbogbo àwọn atúmọ̀ ńdàpọ̀ yìí a sì wà papọ̀ nítorí ẹ̀gbọ́n so wà pọ̀ dáadáa wọn so wà pọ̀ tí wọ́n ẹnjìnà rẹ̀ ní adéjìmí ọmọ kò sódò lórí ẹ̀ gbogbo àwọn báyìí ọlọ́ni akọ àríkọ̀sí tá a kọ́ lára ẹ̀gbọ́n Sikiru wọ́n jẹ́ ẹnìkan tó ń kóyàn mọ́ra wọ́n sì ní ìfaradà wọ́n wá máa ń fi kọ́ wa náà pé ẹ̀yin náà ẹ má yára yín ẹ̀yin àbúrò mi ẹ má yára yín àǹfààní wà láàrin kájọ máa pa sí pàtó dáadáa wọ́n ti ń dúpọ̀ mi ẹ má dúró tura yín bẹ́ẹ̀ náà a sì dúpọ̀ lọ́dọ̀ ẹ náà. Ẹ̀yin tẹ jẹ́ bí àbúrò fún wọn a rí wípé tán máa ń sọ̀rọ̀ socialite ní Ìbàdàn àti ìlú kò kí ṣèbàdàn nìkan tó fi délé Haúsá káàkiri kò sẹ́yìn lè fi ọwọ́ rọ yín tán máa ń sọ pé clearing and forwarding agent tó jẹ́ pé lórúkọ gidi
ni gbogbo ile Hausa o le fi owo ro yi ati gbogbo Nigeria gbogbo Nigeria o le fi owo ati le Ibo ati le Yoruba o ati le Hausa o be ni o le modupo lodo o le fi owo Olorun wa se o le fi owo ro yin si eyin to de je pe are Dr. Sikra Ayinde Barrister won ti sere fun yin ni opolopo e me lo ki o se le gba se to wa sere fun mi be ni ah me be lo fe ka ah ko fe ka ni ta ba ye yo ka ta ko ko te gbo o na ni yo ka ta play won wa de ma gba owo gan lowo yin o won to ki si record yen o owo bawo owo bawo owo ni yen eh egbo de ba se no pa pa ta de wa ta ta yo wo si to ti ago ton ba de ba le mi gan o de ko ninu wa won ni e ke se pe ogbo de ko wa e da lara wa da e ba ko wa no lo ko fun ni e o ya ko na ma nawo no no oro wo ko ko so yo Ìnáwó ọmọ lábẹ́ ọmọ tí mi ọmọ ṣìgá, àmọ́ kákàjọ fi fàájì ká dó ká ṣe ìgbà ká dọ́nà ìnáwó tó. Ẹ sọ àgbọ̀ ọ̀gọ́ kan wọ́n ní wọ́n ti ẹ̀ ti lo pé influence wọn gan rí pé ibìkan orúkọ wọn gan ti ẹ̀ ti sílẹ̀kùn fún yín bìkan rí bóyá ẹ fẹ́ gba nǹkan kankan níbìkan tí ẹ̀. Tẹ́ẹ̀kan dárúkọ wọn níbẹ̀ pé à ẹ̀gbọ́n mi tí wọ́n mọ̀ pé kínní tí wọ́n á ní pé lọ́bẹ́ ní báyìí. Àṣẹ rí ẹnìyẹn tí mo sọ fún yín nìyẹn pé wọ́n wúlò fẹ́ bí wọ́n wúlò fún ara kò sí ibi tẹ́ bá fẹ́ lọ. Àwọn gbogbo àwọn ọmọ tí àwọn ọmọ wọn gan bá fẹ́ lọ lóyìnbó wá pè mí kí wọ́n láti wá ṣàdúrà fún wa. Àwọn mọ̀ pé àríwá ní àfààní wọn tiẹ̀ àmọ́pọ̀ àfààní á ṣàdúrà fún wa. Wọ́n máa ń pè yín náà pé kẹ́ wá ṣàdúrà. Báwo ọmọ wọn tí wọ́n bá fẹ́ travel abroad. Irú iye ká tó wà ní Amẹ́ríkà yẹn. Usman. Ọmọ Mẹ́ẹ̀ni. Ọmọ Mẹ́múnát. Ọmọ Mẹ́múnát. Ó wà lọ́dọ̀ mí kálọ̀ dáadáa nígbà tí mo wọ̀ kálọ̀. Ní ṣé ìwé ìlú rẹ̀ ọmọ mi ò gbọ́dọ̀ pè ní èmi náà gbọ́dọ̀ pè é. Bẹ́ẹ̀ ni Jíbádé náà Amédè Ajíbádé ọmọ Májídá ọmọ Ọfà tí ìyá ẹ̀ jẹ́ ọmọ Ọfà up to now. Ó ti sẹ́ndì mẹ́sẹ̀jì kí mi láàárọ̀ lórí WhatsApp. Ẹgbẹ́ iṣẹ́ tó yẹ lè gbàgbé àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọ̀pọ̀lọpọ̀ náà ló ṣe bẹ́ẹ̀ ní àwọn olórin ká àwọn èèyàn ti ń kọ́pì bí a ṣe ń ṣe ìníṣe pé àwọn olórin kọ̀ọ̀kan náà sáwọn máa gbé wọn dìde nílùú wọn torí tí wọn lọ́jọ́ àkọ́kọ́ nínú pípọ́ wọn sọ pé ẹnìkan olórin kan ó wá papòdà ó fayé ló lọ àwọn èèyàn sì tó ń jẹ̀ra rẹ̀ kò tí ì sí nínú àwọn olórin ẹ̀gbọ́n lọ́jọ́ àkọ́kọ́. Àmọ́ inú ọkẹ́yìn oníwàárí ọmọ pé wọ́n sọ pé ẹ̀fà máa hùwà rí ẹ máa hùwà ìtọ́ ìwà ọlọ́run ó bèrè lọ́wọ́ ká lùkú bẹ́ẹ̀ kì í ọmọ ẹ̀fà máa hùwà rí ìwà sí pàtàkì. A tún notice àwọn kan náà tá ìṣe wọn náà notice kinní kan pé àtìgbà tí ẹ̀gbọ́n yín tí wọ́n ti papòdà pé òkè gan òkè yá yín lára láti ẹgbọ́ kí nìdí. Òde ti tọ̀. Òde ti tọ̀ ta ni fẹ́ kí wà dáa. Bá a bá lọ pẹ̀lú àwọn tọ́ba kan pè wá lónìí tá a bá lọ alọ́ lọ pé tọ́mọ̀ fi ojú di àwọn tí wọ́n pè wá sóde. Ṣé pé kò sẹ́ni tó tún lè kì í mọ́ bí àbúkẹ́ bí ẹ̀gbọ́n yín. Wọ́n ní wọ́n jẹ́ yóò lè ṣe bí ìyá oúnjẹ bàbá yìí ṣe bí bàbá. Ẹ ẹ́ ẹ́ yín.
Ama pe ta ti le mo anything agbara government ni
o le se ata ko ato wa be ni governor ni se aburu wa na ni o se sori kokon ni o da se ni ama esin ti a le se agbaje wo ka fi ba so be ni nkan ta nbe fun na ni e agbaje wo la fi le ba so pe a nkan ba yi de fun iyawa bayi eni kan to la ma nkoro ni ka ba ba soro e ni ba ba soro o mo ngbo o de pelu alaye o de o mo listen aba se mo pe ise olori mo na ni it's not easy to be number one ise atwaju ise to pele peke ni o ti eyi bẹẹni ìjọbi ti àwọn tọdọ ẹgbà ṣiṣẹ náà èèyàn wa náà ni wa ọmọ àbàdàn náà sáni àwọn bàbá tó gbé dìde àwa tiẹ̀ ti gbé dìde a ti ń ṣe láti ìjọba n tó lọ ìjọba ilé yìí náà adẹ̀mọ̀ wípé even in tó máa ń dárúkọ pé olùbàdàn council tàbí pé ìbàdàn kò sí ní a wò pé ẹ̀yìn náà ń tó adẹ̀fẹ́ jẹ́ kẹ́ ẹ rí pé bí project tó jẹ́ pé inú ẹ̀gbọ́n yín gan a máa dùn bí tó wà pé kò sí pé tẹ bá ṣe lè because bó pẹ́ bóyá ẹ máa dàgbàdàgbàdàgbàdàgbà ẹ máa dògbò gbogbo wa máa ń lọ ni bẹ́ẹ̀ ni torí a máa ń rí bí ìgbà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n rí pé tí ò bá kí n ṣe pé àwọn tó jẹ́ fan club tàbá ṣẹ́ ní gbogbo àwọn tó ń gbé ọ̀rọ̀ barista lárugẹ jù ní gbogbo àgbáyé ọ̀pọ̀lọpọ̀ wa 90% wọn wọn ò sùn rí barista rí wọn ò dẹ̀ sún mọ́ barista rí ṣe get but ẹ sọ náà pé àgbájọwọ́ lèèyàn fi ń sọ̀yà ẹ bá wa fi ṣiṣẹ́ ṣe láàrin gbogbo àwọn tẹ bá mọ̀ pé lórúkọ tí wọ́n dẹ̀ tún súnmọ́ ìjọba tẹ lè jọ ṣe ní àkójọpọ̀ kí wọ́n bá wa sọ fún àwọn gómìnà nǹkan tá à ń béèrè fún kì í ṣe nǹkan tó jẹ́ pé ó wo jù I'm sorry to say mo fẹ́ sọ ọ̀rọ̀ kan náà tó tún jẹ́ wípé bóyá àwọn èèyàn wọ́n lè rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òpònú bí ọmọ kékeré tèmi bó ṣe mọ òun ni tẹ bá fún mi láyè kí n kàn sọ màá sọ ẹfẹ ṣàgbéyẹwò níbi ibẹ tó wọ wò tẹ bá dé challenge nìbàdàn tẹ bá rí dúpẹ́ lọ́wọ́ gómìnà wa àná ẹ máa rí ààrẹ àríṣekọ́lá àlàó wé amari lamadesina wé ó wà ṣẹgẹt lamadesina wé wà ààrẹ àríṣekọ́lá àlàó wé wà àtàwọn kọ̀ọ̀kan náà mo wá fẹ́ béèrè adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ààrẹ mùsùlùmí fún gbogbo yorùbá land káfàtà ìtìlẹ̀ tòkó kí ọlọ́run ọba kó dẹ̀ bá wa kẹ́ bàbá yìí torí bàbá yìí náà wọ́n nípa ribiribiribiribiribi tí wọ́n kó ní ilẹ̀ yorùbá bàbá wa lamọ́dọ́sí náà wọ́n ní bọ̀ barista tá à ń sọ yìí. ààrẹ àríṣekọ́lá ó ní owó nípa tí wọ́n kó nípa rẹ̀. ṣe bá wo barista tá à ń sọ yìí is well known all over the world ju àwọn tá à ń dárúkọ igan lọ. ipa tí barista kó ní ìgbésí ayé àwọn ọmọ ẹ̀dá torí gbogbo èèyàn mọ̀ pé ijọ́ tí àwọn tá à ń sọ yìí ijọ́ tí wọ́n ti kú wọ́n ṣe oore pàtàkì fáwọn èèyàn nípa pé wọ́n fún ọ ní owó bọ́ tó oore tí barista ṣe ní ìgbésí ayé àwọn ọmọ ẹ̀dá ó pọ̀ jù táwọn tá à ń sọ yìí tí wọ́n recognize ó pọ̀ jù tí wọ́n lọ because gbogbo ọjọ́ tẹ bá jí káàkiri àgbálá ayé ọ̀rọ̀ barista iṣẹ́ tó mú wá tó mọ̀ ń ṣe ó ń tọ́ọ̀tì láìfù ní gbogbo àgbáyé ẹ tó wà lọ́nà bá a ṣe ń sọ̀rọ̀ yìí iṣẹ́ tí barista wa jẹ́ fún wa ó ń tọ́ọ̀tì láìfù ẹ tó wà ní china ó rí à ẹ lè rí èèyàn míì tó lè wà ní china tó lè sọ pé ààrẹ àríṣekọ́lá kò ṣe ń lóore rí ṣẹ́gẹ́ nìkan tí mo mí bọ̀ ẹ tó bá súnmọ́ wọn àwọn ṣe wọ́n lóore oore tí wọ́n dẹ̀ ṣe àwọn èèyàn oore tó físíkà ni bọ̀ barista oore tó ń ṣe fáwọn èèyàn ó wà físíkà ó dẹ̀ tún wà spiritual because ẹlòmíì tó di multi-billionaire lónìí orin barista ló yí padà ẹlòmíì lónìí yìí tó fẹ́ jẹ́ ni tí ó fẹ́ jẹ́ criminal orin barista ló sọ́dẹ̀ èèyàn rẹ irú ẹ̀yìn tẹ́ jẹ́ bàbá wa yìí náà
to ma so pe Amidu Ajibade, Amidu Ajibade ori ti barista to fi showcase yi ti gbogbo agbalaye ti o ba si barista opolopo 90% to mo yi lo ni gan won le ma mo be na ni ru wa yi se iru eyan ba yen ni o wa to kadalola sori e se popo yes sir sori na so be yen yes sir Look at you tori odun mewa yi won gbodo se nkan ma ni gbagbe ti won fi awon ibarita odun mewa te se se ye e je to de ti gbele na amasi lagbara olohun awon to wa ni itaji awon kin de lati ri won te jo won je mo bo se ke ni gogo nkan lo da te ba beni ba he beni bẹẹni ẹmẹkì nǹkan fúnṣẹ́sì yẹn méje lágbára ọlọrun lágbára ọlọrun bẹẹ bá ti méje mo jáde ẹ mo ṣàmì kan tó kò ní kò lórí kókò kò ní wàhálà títí ẹ ṣé onídìílì yóò dá yín lọ lágbára ọlọrun lọ́gbọ̀n dá yín lọ ọmọ dáadáa ni gbogbo àwọn èèyàn náà ń gbọ́ káàkiri àgbáláyé kì í ṣe a lè dá ṣe ibi support bá a ṣe ń ṣe ètò iná sí yìí ẹni tó súnmọ́ gómìnà pẹ́kípẹ́kí ó ń gbọ́ wa ẹni tí ó jẹ́ tọ́jọ́ ṣe kékeré tó jẹ́ pé ó lè bá sọ̀rọ̀ wọ́n ń gbọ́ wa torí ẹ̀ náà la ṣe ń yànnà náà ní orí afẹ́fẹ́ barista ò kì í ṣe èèyàn tí wọ́n á sọ pé ó kú tọ́ tá à ní rí bíkọ́ fuji iṣẹ́ tí barista ṣe sílẹ̀ nìkan fuji nìkan ni nàìjíríà méjì tó lọ ń yàn fún wa tó bá dárúkọ orin míì wọn á ná níbi tó ti ṣẹ̀ wá tó bá dárúkọ ilé wọn á ná níbi tó ti ṣẹ̀ wá fuji nìkan ni a produce ní nàìjíríà tó jẹ́ méjì nàìjíríà wọ́n dẹ̀ gbọ́dọ̀ fi sọ orí ẹni tí ọlọ́run rán tó mú wá fún wa ní agbára ọlọ́run àti lọ́lá ẹ̀yìn bàbá wa tẹ̀ jẹ́ èèyàn pàtàkì ní Aláwọ̀ ó jẹ́kọ́ rí bẹ́ẹ̀. Aláwọ̀ wọ láàlẹ̀ ìbàdẹ́, aláwọ̀ ó jẹ́ rí bẹ́ẹ̀. Aláwọ̀ tí ó rí bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, aláwọ̀ ó jẹ́ rí bẹ́ẹ̀. Aláwọ̀ wọ láàrú àwọn bàbá wa tó ti làwọn ẹ̀gbọ́n wa, Arísekọ́lá náà. Bẹ́ẹ̀ ti sọ, Arísekọ́lá, òun náà wọ́n kó pátápá ìgbésí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn náà ti ká kó tẹ̀ tó ti pé a máa yọ̀ǹda yín ẹjọ́ ẹ bá wa fún ẹ̀gbọ́n yín ní àdúrà kí àdúrà kó tún lè máa bá wọn nínú ibi tí wọ́n wà. ìlànà àwọn ẹ̀rọ yìí ni àwọn sùnmí ìlú láàrin ẹ̀ṣẹ̀ táwọn ẹ̀rọ yìí wọn náà bá ọba tó ní ayé tọrọ ìwọ náà ló ọ̀dà wa wáyé ìwọ náà ló ṣùgbọ́n àgbàtọ́ mọ̀ ní kọ̀ọ̀kan wa lọ ẹ̀gbọ́n wa síkírù Ayinde Barrister ti lọ ọlọ́run bá kún bá dẹ fọ̀rọ̀ kẹ́ ọlọ́run bá lọ ṣe kú ní ìṣẹ̀lẹ̀ fún
Oro ni agbo lenu baba wa Amidu Ajibade ti won je oloye agba ti won tu je oba ni ipinle wa yi ni ipinle